Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dábì ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́ láti ń dábì ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire bí. Ẹ pàtẹ́wọ́ fún Tinubu, ẹ bá pàtẹ́wọ́ fún bàbá yẹn. Mo fẹ́ ká mọ kinní kan, gbogbo àwa tá wà ní káàárọ̀ oòjíire. Ẹ jẹ́ kí gbogbo ẹni tó bá wọn bú Tinubu, ẹ jẹ́ kó stop. I just stop. Ó mọ tó ṣe o. Wàláì bàbá yẹn mọ nǹkan tó ṣe. Mo tún pé wàláì ṣe ó mọ nǹkan tó ṣe. Ìgbésẹ̀ tí Tinubu gbé ní kòpẹ́kòpẹ́ yìí, ó jẹ́ kí n mọ̀ pé bàbá yẹn mọ tó ṣe. Jẹ́ kí n sòdodo kan fún wa. Tinubu lè ṣe 2027 o. Mi lè sọ o. Àmọ́ kí Tinubu tó parí tẹ́nà, mo róye pé Yorùbá gbàtú sílẹ̀. Ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, torí gbogbo aṣọ kọ́ ló ṣe é sá lóòrùn. Ṣé rí mídíà làwà yìí? Lára àwọn ọmọ Fúlàní tó gbọ́ Yorùbá dáadáa wà. Ṣé ẹ rántí pé lára wa ti fẹ́ wọn, àwọn náà dẹ̀ ti fẹ́ wa. Ṣé ẹ rántí? Láti kú bá sọ Yorùbá ilẹ̀ wọn kó gbọ́ Yorùbá, ó gbọ́ tààrà. Ṣùgbọ́n nǹkan tá bá ń sọ lórí mídíà, bó tiẹ̀ tí kò jéde abínibí wa la fi ń sọ, wọ́n gbọ́. Pẹ̀lú má jẹ́ ká sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó yẹ kí n sọ ni mo kàn sọ yìí pé ẹ má bá wọn bú Tinubu mọ́ látẹ̀ní lọ. Pé Tinubu ò rí wa yẹn, irọ́ ni. Pé kò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìran kóòtù òjíire bí, irọ́ ni, ó mọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín lénìí. Wọ́n ní ọmọ wa gba àkàrà, ọmọ wa gba dáyà, la fi ń tan ọmọ kúrò nídìí kànga. Ọmọ tó ti fẹ́ rí bọ́ sí kànga, téèyàn ò bá mọ ọgbọ́n orí tó fi máa tan ọmọ yẹn kó di kànga, ẹ sàá kó sí kànga o. Fúlàní ti tì wá dédìí kànga, wọ́n ti tì wá báyìí dédìí kànga, kí wọ́n tì wá wọnú ẹ̀ ló kù. Àwọn àgbààgbà wa ni wọ́n máa wá fi súwìtì àkàrà tán Fúlàní tí wọ́n fi máa mú wa kó ta fún káwọn bàbá wa fi máa kó wa kó di kànga. Ìfọlọ́run bá búra pé lọ́wọ́ yìí Tinubu ò ní agbára kankan tó lè sà, kò ní ìrànlọ́wọ́ kankan tó lè ṣe fúnlẹ̀ Yorùbá. Torí tó bá ṣe, àwa náà mọ̀ tó máa affect lọ́wọ́ ẹ̀. Ẹ má jẹ́ olóye lọ̀rọ̀ mi máa yé. Tó bá léèyàn ti wà decapacitated, Fúlàní ti so position ara wọn débi pé any president tí ó bá ń ṣe ìran wọn, wọ́n máa decapacitate ẹ̀ pátápátá. Wọ́n máa disarm ẹ̀ pátápátá débi pé ní táwọn bá dictate ló máa ṣe. Kó má yà wá lẹ́nu pé Tinubu lè jẹ́ the last president in Nigeria. Ara àwọn tí mò ń jù lẹ́yìn, ó mo rò pé ibi tí mò ń lọ yẹ kó ti yí ọ̀pọ̀lọpọ̀ wa. Ṣé wá rájá mi tó ń gbó láàárọ̀ yìí ó ní reason. Kì í ṣe gbogbo aṣọ ló ṣe sá lóòrùn. Ó kàn ń wù mí ni kí Yorùbá máa rí mi bí mo ṣe ń rí, kán máa rí ọ̀rọ̀ ìbémi ṣe ń rí. Kí Yorùbá máa rí bí mo ṣe ń rí. Nígbà tí wọ́n plan coup, ariwo táwa mídíà ń pa ni wípé ẹ̀yin tẹ́ ń sọ pé kí Fúlàní gbàjọba, tàbí kí àwọn àmì gbàjọba, kí láriwo tá ń pa, a sọ pé Chief of Defence Staff Christopher Musa
ló máa gbàjọba. Ẹjọ́ sọmọ Yorùbá ni àbọ̀mọ Yíbò, ọmọ nọ́ọ̀tì ni. Kálukú yẹn sọ tí ìdí kan nígbà yẹn, by now má ti bá Yorùbá sẹ́gbẹ̀ẹ́. But after tí nǹkan yẹn ṣẹlẹ̀, oríṣiríṣi quarters ní ọ̀dọ̀ àwọn àmì ni wọ́n cover ọ̀rọ̀ yẹn pé rọ́ ni àwọn àmì ò try láti gbàjọba kíníkan ológun ò gbàjọba. Ẹ̀ńtọ́wó dẹ̀ máa ṣímọ́ lórí ju oní Chief of Defence Staff Christopher yẹn ló máa ṣímọ́ lórí jù, ìyẹn Christopher Musa yẹn, torí pé òun ló lórí gbogbo ohun tó jólógun ní Nàìjíríà. Now àwọn ọmọ Yorùbá fò jáde à ń pariwo Ọlọ́run má jẹ́ o, a tún fẹ́ padà sí ìjọba Fúlàní mọ́ o, tí Fúlàní bá gbàjọba. Ariwo tí gbogbo à ń pa nìyẹn. Ta ló wá sọ pé Tinubu ò gbọ́? Ta ló sọ pé bàbá yóò tẹ́tí? Ìgbò ń pariwo, Yorùbá ń ké. Kódà àwọn ọmọ nọ́ọ̀tì, àwọn tó jáwúsá nọ́ọ̀tì, àwọn náà ń pariwo. Ṣàdédé níjẹta mo rí write up, mo dẹ̀ investigate, mo bá bẹ́ẹ̀ wípé Bọ́lá Ahmed Tinubu ó ti change ẹni tó jẹ́ Chief of General Staff. Mo ní Tinubu ṣe kí ni? Wọ́n ló change Chief of General Staff. Mo rẹ́rìn músẹ́. Mo wá sọ pé, mo sọ sọ́kàn mi pé bàbá yóò disappoint mi rí. Àwọn fídíò yìí mi ní fẹ́ kó pẹ́ jù, torí tí n bá jẹ́ kó pẹ́ jù tí ò yẹ kí n sọ máa sọ síta. Ṣùgbọ́n láàrin àwa Yorùbá ó yẹ ká ti mọ̀ tí mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ mo kàn fẹ́ káwa náà ká gbé sí làákàyè níbi tí mo sọ dé yìí. Now, write up yẹn sọ pé Tinubu sacks Chief of Defence Staff Musa, replaces him with Oluyede. Ó ti yẹ kọ́rọ̀ yẹn ti yé wa, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Media làwà. President Bola Ahmed Tinubu has made changes in the hierarchy of the service chiefs in furtherance of the effort of the federal government of Nigeria to strengthen the national security architecture. This was contained in a statement by a special advisor on media and public communication, Sunday Dare, on Friday in Abuja. According to the statement, which Friday or not, Tinubu named Olufemi Oluyede as the new Chief of Defence Staff, replacing Christopher Musa. Also, W. Shuaibu is the new Chief of Army Staff, while S.K. Aneke takes over as Chief of Air Staff, while I. Abbas is the new Naval Chief, but EAP Odiendaye remains unchanged as Chief of Defence Intelligence. The President commended the outgoing service chiefs for their patriotic service and dedicated leadership, while urging the new appointees to justify the confidence reposed in them and to uphold the professionalism, vigilance, and unity that define the armed forces of Nigeria. All appointments take immediate effect. Mo rí yẹn kà ní àná ní kìí ṣe ìjẹta àná. Nígbà tí mo rí lánàá, tí mo dẹ̀ rẹ́ni tí wọ́n fi rọ́pò, ń tẹ́ẹ̀rò lọ́kàn yẹn sà, tẹ́ẹ̀rò lọ́kàn yẹn mà, lèmi gan rò. Kò ń ṣe tí mo lè máa sọ lórí social media. Mo ní Tinubu
lágbára Ọlọ́run wà parí ìjọba ẹ̀rí láyọ̀. àwa tá a jẹ́ kóòtù òjìire mo fẹ́ ká ṣe sùúrù gan gbogbo tá a bá ní ni ká fi sọ̀pọ́ọ̀tì bàbá yìí gbogbo anything tá a bá ní ṣe rí gbà míì Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wù ya torí pé mi tí mò ń jó aṣiwèrè kọ́ ẹlòmíì lè máa wò pé bàbá yẹn ò dá bàbá yẹn ó mọ tó ń ṣe ẹṣẹ́ àṣẹ sùúrù ẹgbẹ́ yìí náà ti rí writing on the wall àbí ẹ ó ti yé wa ẹ náà lè máa fi sọ̀rọ̀ lẹ́nìí trout tó ráwọn kan tó ń wò wá kì í dẹ́ ṣe gbogbo aṣọ ló ń sá lóhùn wọ́n yọ Musa dànù olówó yọ àbùkí ló jẹ́ tó jẹ́ Yorùbá ó bọ́ síbẹ̀ ó ti yé yín definitely Yorùbá nígbà míì àgbò tó tàdí mẹ́yìn ìgbà míì máa ń sá lọ ṣùgbọ́n àgbò tó tàdí mẹ́yìn ìgbà míì ó máa ń lọ tán agbára mú wa a lè ní the storm is over lórí kúùbù kó jẹ́ pé the storm is not over but presently káti ẹ̀wà sọ pé ókè ẹwà lẹ́ẹ̀dì tẹ̀gbàjọba náà ó ká máa bọ́ bẹ̀ ó ti yé yí sà ó ti yé yí mà ẹ̀jẹ̀ àjọ feeling the gap mí ní sọ jù bẹ́ẹ̀ lọ mo ti sọ pé mi ní sọ torí pé kìí ṣe gbogbo aṣọ ló ń sá lóòrùn táwọn wá sọ pé Tinubu ò ní làákàyè ta ní sọ pé kò rí yàtí Yorùbá jẹ ta ní sọ fún wa pé kò mọ ohun tó ń ṣe ṣùgbọ́n kìí ṣe gìràgìrà ní gbogbo nǹkan ó dẹ̀ ẹ́ sọ̀rọ̀ wọ́n tá bá fi ẹ̀lẹ̀ mú òun ló máa ń tọ́jọ́ lọ́wọ́ ẹni àwọn pẹ̀lẹ́ kì í fàya ẹsàdì àṣẹ báyìí nígbà tá a máa tákù bàbá yẹn ò tí ì yá tó bá tásìkò yẹn tí ò bá wá ṣe bẹ́ẹ̀ láwà jáde fún pé bàbá kí ló tún dúró dè but for now ó nídìí kí àwa kóòtù òjíire káyà gbárùkù tì í ẹlẹ́ ní mò ń kàmpé fún o ẹ tún lè sọ pé olóṣèlú ni mí o ṣùgbọ́n tó bá nílà káyèsà á ti gbọ́ ohun tí mò ń sọ yìí yé ẹ wo look at the handwriting on the wall bàbá ẹ wò pé Ọlọ́run ló yọ wá kò gbọ́dọ̀ tún rí bẹ́ẹ̀ mọ́ ó tètè ya ó ti yé wa Ọlọ́run ló yọ wá a bá padà sẹ́sí àárọ̀ ni ṣùgbọ́n gbọ́ Ọlọ́run ti ṣe yẹn òun náà lè ti ya òpé etí mi mélòó Tinubu etí mi mélòó yá òun náà dẹ̀ ó ti yé wa so bàbá ìtẹ́ṣe yìí a nífẹ̀ẹ́ sí ẹni bá hùn kó kú ẹni bá hùn kó ké ẹ lọ wo gbogbo ministerial post Goodluck Jonathan ẹ lọ wo gbogbo ministerial post Buhari Tinubu ti ẹ̀wà tún lenient bó ṣe ń fún other tribe ní kíkíkí post. A president must surround himself by those he trusts. Àwọn tó bá trust nìkan by those he trust or trusted. Ṣé trusted ló yẹ kó jẹ́ ètò ògbóyìnbó? Àwọn tó bá trust tó mọ̀ pé yes I can confide in you ni president gbọ́dọ̀ surround rẹ̀ pẹ̀lú. Kò gbọ́dọ̀ surround rẹ̀ pẹ̀lú traitors. Tó bá dọ̀ mọ́ yóò bẹ ẹgbẹ́ ló trust there is no big deal. Kò sófin tó ní pé kó má yàn wọ́n sípò. Tàbádẹ̀ rí inú other tribe tó trust bóyá Yíbò Fúlàní àbáwúsá tó mọ̀ pé òun trust dáadáa ó lè fi wọ́n sí. Kò sínú constitution pé dandan tribe báyìí ló gbọ́dọ̀ fi sípò báyìí. Sàwọn tó pariwo lopsided appointment wà láti wọn nìyẹn torí látànà íńtánẹ́ẹ̀tì ti fẹ́ fàyà. Láàárọ̀ yìí sì àwọn kan sọ pé nítorí pé àwọn military yẹn àwọn tí bàbá yẹn pààrọ̀ wọ́n ní wọ́n ti lo tẹ́nà wọn tán ni. Bẹ̀ Tinubu jáde láàárọ̀ yìí mo rí news yẹn ní àárọ̀ láàárọ̀ yìí wípé ìdí rèé o tí mo fi change àwọn serving chiefs. Ó sọ ìdí tó ń fi change wọn ó dẹ̀ jẹ́ kó yé wa pé torí security ló ń ṣe change wọn. Àbí in tó kọjá last week yẹn breach of security ni now why I sacked ó ti gbé kúrò ó jẹ́ káwà táwà léka
why I sack chief of defence staff orders President Tinubu ó sọ reason October 24 àná yẹn náà ló ti dáhùn àná náà ló ti tètè sọ̀rọ̀ síta pé ìdí tí mo fi sáàkì wọn rèé o ohun tí wọ́n ṣe nìyí. ìdí yẹn ni pé bàbá sọ pé títorí security breach of security to witness ló ti tètè change ẹ̀ ọ̀nà méjì ló pín sí. àkọ́kọ́ ní ẹwu tó táwọn Fúlàní ń pa breach of security àkọ́kọ́ ni. ẹlẹ́ẹ̀kejì tán tẹ̀ wá fẹ́ fi pákú ó ní coup tán fẹ́ carry out l'October 1st tó jẹ́ pé Ọlọ́run ló tú àṣírí wọn. Tinubu appreciated the outgoing service chiefs for their years of service and dedicated leadership. President Bola Ahmed Tinubu has revealed the main reason why he sacked the nation's service chiefs. According to him, the reason is part of effort to strengthen Nigeria's security architecture. That's the main reason. To strengthen the security. Speaking in a post on X handle, Tinubu appreciated the outgoing service chiefs for their years of service and dedicated leadership and urged the newly appointed service chiefs to discharge their duties professionally and ensure the armed forces serve Nigeria with honor. He affirmed the appointment of General Olufemi Oluyede as the new Chief of Defence Staff, Major General W. Shuaibu as the Chief of Army Staff, Air Vice Marshal S.K. Aneke as Chief of Air Staff, and Rear Admiral I. Abbas is the new Chief of Naval Staff, while Major General E.A.P. Udeyindeye retains his role as Chief of Defence Intelligence. I have approved in the hierarchy of I have approved changes in the hierarchy of our armed forces to further strengthen Nigerian national security architecture. General Olufemi Oluyede is appointed as Chief of Army Staff under Tuzogbugba on Tokube. So I thank General Christopher Musa and the outgoing service chiefs for their selfless service and dedicated leadership, and I charge the new service chiefs to deepen professionalism, vigilance, and unity within our armed forces as they serve our nation with honor, Tinubu wrote. Now, gbogbo wa náà ti rí Tinubu ti ṣe tá a fẹ́. Tinubu ti fi ọmọ ọkọ hàn, ó dẹ̀ ti ṣe ká má sọ jù bẹ́ẹ̀ lọ. So máa fẹ́ fi àsìkò ké sí àwọn akin ẹgbẹ́ mi wípé ẹ jẹ́ ká ṣe sùúrù. In the course of our presentation, ẹ jẹ́ ká fún bàbá yẹn ní chance náà káwọ́. Ẹ jẹ́ ká ṣì máa, because to me he's still on the right track. Àwọn nǹkan tó ṣì ń ṣe àwọn tá a fẹ́ ni. Because a lè lajúlẹ̀ báyìí kálá ní service chiefs kan kó Fúlàní máa pa kúkúrú kó máa pa gúngùn kó di pọ́n wọ́n plan kúkú lọ́tún plan kúkú lọ́sì kí president wá fọ ẹlẹ́rán pé mi fẹ́ ṣẹ́ wọn ní north kí n máa wò kó máa tòrùgbé ìlú àbàjẹ́ mọ́ lórí. Bí wọ́n bá ti rí pé ẹni tá a fi jẹ ààrẹ akọgun kò dúró òṣùwọ̀n tó dandan ní kéèyàn yí padà. And mark you, Oluyede is the next in rank. Sí Musa ló ṣe jẹ́ Oluyede náà ló tún kàn o. Oluyede is the next in rank. Sí Musa nínú army. Length of service ní àbí rank. So Oluyede is the most qualified officer tó yẹ kán fi sípò yẹn. Oríṣiríṣi làwọn èèyàn ti sọ, àwọn èèyàn ti gbójú ojú agbọn yìí kí ló dé tó tún jẹ́ Yorùbá ló tún fi síbẹ̀, ṣé Yíbò ni ìbá fi síbẹ̀ àbí kó fi Fúlàní síbẹ̀, ṣé kó jọ́ǹpù ránkì ni. So ó ní mo kàn ní kí wá kájọ wá ṣe àṣàrò lé lórí àwa tá a jẹ́ kóòtù òjìrè. That is that. Number 2, lórí ọ̀rọ̀ investment wa ní Mother's Touch, wọ́n rán mi sí gbogbo wa pé a ṣeun
pọ̀ máa náà sọ pé a ṣe gan-an wọ́n wá sọ pé lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ní iye àwọn táwọn need ò gbọ́dọ̀ ju 5 lọ mọ́ iye ẹni táwọn need wọ́n ní kò ju èèyàn 5 lọ mọ́ tó dẹ̀ jẹ́ fún àwọn mara then wọ́n ní kí sọ fáwọn èèyàn pé 500,000 mo ní 1 million láwọn ò gbà mọ́ wọ́n ti dé ibi iye tí wọ́n fẹ́ ṣé ń jìdí ẹ̀ báyìí ló kù wọn wá fẹ́ ọmọ bẹ̀rẹ̀ èrò rẹpẹtẹ mọ́ wọn fẹ́ nírú ẹ̀ mọ́ wọ́n ní just 5 èèyàn ẹlẹ́dẹ̀ máa pè wọ́n tó máa jẹ́ 5 èèyàn tó máa pè wọ́n yẹn á jẹ́ n tó rẹ́dì láti gbé n tó táwọn èèyàn gbélẹ̀ kọjá bẹ́ẹ̀ yóò mọ̀ báwọn èèyàn ló lọ́wọ́ bẹ́ẹ̀ o àwọn báwọn èèyàn ló lọ́wọ́ bẹ́ẹ̀ n tí mò ń rí àwọn rìsíìtì tí mò ń rí ẹ̀rù bá mi pé ọmọ Nàìjíríà náà dẹ̀ ló ń ṣe ilé wọn ní bẹ́ẹ̀ ni you see àwọn èèyàn fẹ́ olóòótọ́ èèyàn àwọn èèyàn fẹ́ olóòótọ́ wọ́n fẹ́ tó máa ṣòótọ́ mi ì tí ì lè dájọ́ sìn ó dìgbà tí Mr. Adéwálé bá Jonathan bá túbọ̀ fi fóònù wọn síta ó dìgbà tí Mr. Adéwálé Jonathan tó bá mú lè rí ẹ̀ṣẹ̀ bó ṣe promise àwọn èèyàn bó dá mi lójú páwọn tó ń ṣe owó ńlá sọ́dọ̀ máa yẹn the man is able to convince them that is why táwọn èèyàn fi ń ṣe tó lágbára bẹ́ẹ̀ torí anybody tó bá ti máa lóòótọ́ ló ń fẹ́ invest in tí mò ń ṣe lẹ́rí phone number mo lè bẹ̀rẹ̀ sí ní fi phone number síta láti last week sí ẹ máa pe nọ́mbà yẹn má pe èmi mọ́ inú mi dẹ̀ dùn ẹ ṣeun mi rẹ́ni tó lóyè èèyàn 2-3 ló dẹ̀ ń pè mí sí ájá wọn tán wo fídíò yìí so mo ti ń fi fóònù yẹn síta phone number Mr. Adéwálé Jonathan tó ní investment tó ní Mother's Touch mi tó wà Canada ẹ pé gbogbo béèrè tẹ́ bá ní béèrè ẹ béèrè lọ́wọ́ ẹ̀ fún any question at all tẹ́ bá fẹ́ béèrè ask him àwọn tí wọ́n invest tó bẹ́ẹ̀ yẹn it means pé àwọn yẹn scrutinize ẹ̀ ó dẹ̀ pass torí máa ń sọ fún everybody pé bí léèrè náà o tó bá ti wà convinced máa lọ má invest o but tó bá wà convinced okay you can invest tẹ́lẹ̀ wọ́n ti ń gba 1 million nísìnyí wọ́n gbà mọ́ 1 million naira mo ní 500,000 mo ní ọ̀dọ̀ tí wà lówó yẹn ti tóbi nílùú tí wọ́n tán ti fẹ́ lówó yẹn change lásán ló ń jẹ́ kò ní wúlò kankan wọ́n dẹ̀ ní pé irú àníyàn gan ló máa ń pè dàyàn lámójú so wọ́n gbárù owó yẹn mọ́ ó dà kán ti gbà sẹ́yìn bọ́ èrò yẹn ti pọ̀ jù wọ́n fẹ́ sọ̀rọ̀ta bá mọ̀ pé tó èmi ní nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ gan lọ́wọ́ ẹ pè nọ́mbà wọn Mr. Adéwálé Jonathan nọ́mbà wọn nìyẹn Canada line wọn nìyẹn direct àwọn lè máa bá sọ̀rọ̀ bákan náà ni pé Dr. Mayegun àwọn èèyàn tó sì ń pè mí lórí Dr. Mayegun pé kí fáwọn nọ́mbà ojoojúmọ́ là ń post nọ́mbà Dr. Mayegun sórí program everyday là ń post nọ́mbà Dr. Mayegun ẹ pè nọ́mbà wọn direct ẹ pè nọ́mbà wọn kò ṣe nǹkan tó mú wọn bá gbé síta sí àwa náà rí ẹ pè nọ́mbà wọn so tẹ́ bá ti pè nọ́mbà wọn ẹ bá wọn sọ̀rọ̀ direct kò ní ìdípẹ́ ṣe pé mi ẹlòmíà ní true yín ni mo fẹ́ fi lọ sọ́dọ̀ wọn bàbá Gbàgede no problem ẹ bá débẹ̀ ẹ dárúkọ pé bàbá Gbàgede ni nọ́mbà Dr. Mayegun nìyẹn gbogbo àwọn tí wọ́n ń pè wọ́n náà bàbá Gbàgede náà máa ń dárúkọ báwọn wá látọ̀dọ̀ ẹ̀ so ẹ pè nọ́mbà wọn á dá yín lóhùn so far o èmi ò tí ì rí anybody complain pa bàbá yẹn àwọn èèyàn tó ń pè wọ́n wà òkè bákan náà ni dictionary wa kódà àwọn èèyàn wọ́n dìdí wà kó gan nísìnyí dictionary wa rèé àwọn èèyàn tí ìlú òyìnbó àwọn tó ń wá fún Christmas wọ́n ti ń wá sílé láti àwọn tó wá láti Amẹ́ríkà láti London àti òtéèyàn 3 tó ti wá rà 3 5 so ẹ béèrè fún kí ó sì kù díẹ̀ at least mo ṣe wo 1 carton and half bíbá tí yẹn bá kàn ti tán rí àtàwọn ni so wọn bá tó kù náà rí ẹ béèrè 29,000 ò ní price dictionary yẹn gbogbo ọmọ Yorùbá ló yẹ kó ní èdè wa ò gbọdọ̀ parun àṣà
ọ̀rẹ́ mi kan tó ní máṣòyìnbó eléyìí náà gbogbo tó ń béèrè tó jọmọ́ ti Yorùbá inú ẹ̀ náà ló wà, kódà comprehensively ni wọ́n ṣe dictionary yìí. láàárọ̀ ìka tó máa lọ ó ní tá a fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó ti ṣẹlẹ̀. bàbá wa Ọọ̀ni àti Aláàfin tó bá jẹ́ pé ń tẹ́ ẹ ṣe tó bá real tó jẹ́ pé ó ti ṣe bẹ́ẹ̀ lóòótọ́, á jẹ́ Yorùbá ti gba independence, á jẹ́ Fúlàní ò ní lágbára lórí wa mọ́. ọdún òmùra àwọn fídíòs kéékèèké kan lóòótọ́ tí bàbá wa Ọọ̀ni tí wọ́n pe gbogbo àwọn tá à ń sọ pé kán ṣe wọ́n ti ṣe. a ní kí wọ́n pe gbogbo àwọn lọ́balọ́ba tó kù àtàláàfin pàápàá wọ́n pè wọ́n kọ́ra, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. wọ́n jọ pàdé lẹ́kọ̀ọ́, wọ́n ṣe meeting, peace meeting ni wọ́n pè. Ọọ̀ni Aláàfin United Lagos launch joint Yorùbá Unity Council, ìfọwọ́sowọ́pọ̀ gbogbo Yorùbá. àwọn Aláàfin àti Ọọ̀ni wọ́n dẹ̀ mobilize àwọn ọba tó kù, wọ́n lọ ṣe meeting yẹn. inú mi máa dùn o. ẹ̀yin onísọkúsọ tẹ́ǹtẹ́lẹ̀ Aláàfin àtẹ̀yin tẹ́ǹtẹ́lẹ̀ Ọọ̀ni, mo bẹ̀ yín o, ẹ jẹ́ ìbúrẹ́ jẹ́ kó gun omi o. ẹ má tún dádàkúdà lẹ́mọ̀. àwọn tó ń pa Aláàfin eléré aráyé dé, eléré gbogbo bá dé, ẹ jẹ́ ká stop ẹ̀. ara àwọn nǹkan tó ń dá wàhálà lẹ́nìí. ṣé tí láwọn méjèèjì sí pé wọn ọjà wọ́n ti jọ àwọn méjèèjì wọ́n ti dì kan náà. ẹ̀yin tẹ́ wá wà lẹ́yìn wọn tẹ́ ẹ jẹ́ ajá lẹ́yìn wọn, ẹ jẹ́ ká sinmi ogun, ẹ jẹ́ á sinmi ọ̀tẹ̀. eléyàyáyédé eléyìígẹgẹgẹdé eléyìígẹgẹgẹdé ó ti tó. ẹ jẹ́ kí ilẹ̀ ìkóòtù òjìrè mí, ẹ jẹ́ ká rógun, ẹ jẹ́ á rí mú mí o, ó ti tó o. now Ọọ̀ni Aláàfin Unite in Lagos launch joint Yorùbá Unity Council. ẹni bá wo fídíò yẹn á rí pé inú Ọọ̀ni dùn gan-an. ẹni bá wo fídíò yẹn á rí pé tinú ni Ọọ̀ni fi ń ṣe nǹkan yẹn. ẹ rí dùnú lára bàbá yẹn, ẹ dẹ̀ rí dùnú lára Aláàfin náà. àwọn méjèèjì ti ju ẹnu àwà ńlẹ̀, wọ́n ti ṣetán, wọ́n ti jìbù rẹ̀, wọ́n ti ṣetán láti jọ ṣepọ̀ fún àǹfààní ilẹ̀ Yorùbá. ó yá ẹja máa bá lọ. The Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II, and the Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé, on Friday met in Lagos, reaffirming their commitment to strengthening the unity, preventing Yoruba culture, and deepening mutual respect across Yoruba land. The landmark meeting, convened by the Odoole Oodua of the source, Sir Dr. Adebutu Kesinte, was held at the Eko Hotel Signature Building as part of activities marking his birthday celebration. In a joint communique released after the session, both revered monarchs announced the creation of Joint Council for Yoruba Unity, a collaborative platform aimed at fostering peace, cultural preservation, and socio-economic development across Yoruba community. Mi mọ̀ bínú mi ṣe ń dùn tó láti ka nǹkan tí mò ń kà yìí. The communique described the encounter as a turning point in Yoruba history, emphasizing that unity and collective progressive remain the pillars of the Yoruba nation. Remain the pillars of the Yoruba nation. Today marks a defining chapter in our shared history. We reaffirm our dedications to promoting harmony among all Yoruba sons and daughters and upholding the sacred values of mutual respect and brotherhood handed down by our ancestors, the communique stated. The meeting attended by eminent Yoruba leaders, traditional rulers, and cultural custodians, focused on strengthening inter-kingdom relations and encouraging other monarchs to embrace reconciliation and cooperation in the interest of the people. In their closing prayers, the Ọọ̀ni and Aláàfin jointly invoked divine blessings for peace, prosperity, and progress in Yoruba land, Nigeria, and Africa at large.
The ceremony ended with an exchange of royal blessings and goodwill between the two ancient thrones. Sir Adebutu expressed profound joy at witnessing the renewed bond between the monarchs, describing the meeting as a milestone that will consolidate peace, unity, and development among the Yoruba people. The communique was jointly signed. The communique was jointly signed by Ooni Adeyeye Ogunwusi and Alaafin Abimbola Owade, witnessed by Dr. Kensington Adebutu, and formally issued by Ààrẹ Dr. Kola Oyefeso, Secretary of the Communique Drafting Committee. Ṣé gbọ́ báyìí, àwọn méjèèjì wọ́n ní kò síjà kò sí tàmọ́ o. Àwọn méjèèjì wọ́n ti wá dá ẹgbẹ́ kan sílẹ̀, ẹgbẹ́ ìfọwọ́sowọ́pọ̀ láàrin gbogbo ọmọ kóòtù òjíire bí gbogbo ọmọ Oòduà. Wọ́n ti kó wa sí under umbrella kan ṣo. Ẹ jọ̀ọ́ ẹ̀yin adágbórú, ẹ̀yin Sunday dágbórú, ẹ jọ̀ọ́ ẹ má tún délé ìlú o. Ààbò tó ga, ìfẹ́ tó yè kooro, òun la fẹ́ o nílẹ̀ Oòduà. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jẹ́ á jèbù rẹ̀ gbogbo ẹni tínú ń bí. Gbogbo ẹni tó sì já níjẹ níbi màdàrú ni ẹ ṣe fọwọ́wọ́nú kẹ́ ẹ ṣe sùúrù. Kẹ́ ẹ jẹ́ kí n táwọn méjèèjì bẹ̀rẹ̀ yìí, kẹ́ ẹ jẹ́ kó rí the light of the day. Kó di nǹkan tó yẹ pé gbogbo àwọn ọmọ kóòtù òjíire lájàǹfààní ẹ̀. Ìdùnnú mà bá mi gan o nígbà tí mo rí ìdùnnú tó ga gidi tààrà. Torí pé mo mọ̀ pé tí ìṣọ̀kan bá ti wà, ìbànújẹ́ dé báwọn Fúlàní. Divide and rule tó ń fi wá ṣe tẹ́lẹ̀ náà ni wọn ò fẹ́ káàrin wa gún, káwọn lè máa ráyè wọlé sí wa lára. Ṣé mọ̀ pé tó giri bá lanu làláǹgbá lè wọbẹ̀, àmọ́ tó nílé bá ti mú bí ògiri tó lanu yẹn, tó bá ti ṣán sọ́mọ́ǹtì mọ́ ó parí nu. Kódà kàláǹgbá débẹ̀ á kàn kọjá gbọrọ ni kò ní ráyè wọlé. Àwọn bàbá ti wá sọ pé àwọn ti ra sọ́mọ́ǹtì o, wọ́n ti lẹ̀ mọ́ ibi tí ògiri yẹn ti lanu. Káwa má wàá mú ṣọ́fẹ̀, ká má mú ṣísù, ká má mú hámà, ká má tún fi gbẹ mọ́ o. Ẹ̀yin tẹ́ máa sọ̀sọkúsọ lẹ fi ń gbẹ. Olórí ayé dé, olórí ayé ní kinní kan, ẹ̀yin gbé kinní kan, ẹ̀dí apanumọ́. Bẹ́ẹ̀ bá tún ti ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin ti yọ ṣísù, ibi tí wọ́n ti lẹ̀ pa ìṣẹ̀lẹ̀ tó ń di ilẹ̀ tó ń yọ padà. Gbogbo alálẹ̀ ìlú yóò dẹ̀ ní dùnnú sí yín, orí ọmọdé orí àgbà ò ní dùnnú sí yín tẹ́ bá ṣe bẹ́ẹ̀. Gbogbo àríjẹ níbi màdàrú ẹ lọ jáwọ́ o. Àwọn méjèèjì ò bára wọn jà mọ́, wọ́n ti jọ fọwọ́ wọ́nú. Ìdùnnú tó ga ni ẹ̀yin bàbá wa bẹ́ẹ̀ ṣe wá ṣe bẹ́ẹ̀ sí. Gbogbo àwọn ọba tó kù ẹ kó wọn mọ́ra, kẹ́ ẹ wá jọ discuss báwo ni ààbò ṣe máa wà ní Yorùbá nation. Gẹ́gẹ́ bí bàbá wọn ní ṣe sọ ń bí pé ìgbésẹ̀ táwọn gbé yìí o, eléyìí ni ìgbésẹ̀ àkọ́kọ́ láti mú dáadáa wá sí Yorùbá nation nínú nǹkan tá a kà. Ìgbésẹ̀ tó dáa ni ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Ẹ̀yin náà ó rí tí cooperation bá ti wà, tájọṣepọ̀ bá ti wà, tífẹ́ òdodo bá ti wà lóòótọ́, kí a lè máa rí pé ilẹ̀ Yorùbá àwọn tí wọ́n wọlé tí wọ́n wá ṣekúṣe wọ́n ní ráyè mọ́. Nílẹ̀ Ẹ̀gbá nígbà tí individual ṣì ń gbèjà rẹ̀, àwọn ọ̀làrí ọlọ́yọ̀ rí wa mú bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n nígbà tí cooperation ti wà, tí Lísàbí ti dá ẹgbẹ́ Àáró sílẹ̀, tí látara Àáró tí wọ́n ti nífẹ̀ẹ́ ara wọn, tí ìfọwọ́sowọ́pọ̀ ti wà, tí ṣọ̀kan ti wà, èèrà ó padà gbé ohun tó ju èèrà lọ fúnra rẹ̀ pàápàá. Abẹ́ẹ̀rí àgbájọ ọwọ́ èèrà, wọ́n á dẹ̀ gbé kòkòrò tó tó èèrà 100, wọ́n á dẹ̀ fẹnu wọn gbé lẹ́bàá rí tí wọ́n máa gbé lọ. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà o, ọ̀pọ̀ iṣu máa ń ya gidi, ọ̀pọ̀ odò ló ń dàgbàrà, ọ̀pọ̀ àgbàrá ló ń dòkun. Bó ṣe rí nìyẹn. Ẹ lè rẹ́yọ ọ̀gbálẹ̀ kan kódà ọmọ kékeré lè ṣẹ. Àwọn tí wọ́n bá ti pọ̀ tán ti pọ̀ lójú kan, ẹ rí pé téèyàn kan ṣó bá ní kóhun ṣẹ, kò sí bó ṣe lè jómìràn tó, a máa rọmọ lọ́wọ́ ni. Ẹ lè rẹ́yọ ọ̀gbálẹ̀ kan kó gbálẹ̀, àgbájọ ọ̀gbálẹ̀ lèèyàn fi ń gbálẹ̀. Ẹ sì lè rí ọwọ́ kan ṣo
kó wá lóhùn sọ̀yà. Àgbájọwọ́ báyìí la fi ń sọ àyà. A sọ pé mi tẹ́gbọ́ tó ń dún àmẹ́yọ kan kò lè dún láyé. Bó ní àgbájọwọ́ ló sọ̀yà. Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ bá dẹ̀ rẹ̀ tó ń pàtẹ́wọ́ ó pawọ́ méjì pọ̀ ni. Ọwọ́ kan ṣo kò ṣeé pàtẹ́wọ́. Bó ṣe rí nìyẹn. Tó ìpapọ̀ nǹkan ní móríire jáde. Bẹ́yàn bá pa nǹkan pọ̀ báyìí ẹ̀rí tí ó máa mú nǹkan kan jáde. Wọ̀tẹ́yọ kan ṣo kò ní tí ó mú jáde. Ká má wà lẹ́yọ kan mọ́. Ká para wa pọ̀ ká wá dẹyọ kan. Bẹ́yàn bá ń dá dúró tó ń dá dúró lémi nìkan kò lè ṣàṣeyọrí. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ̀kọ́ ni kélé jẹ́ fún yín. Ẹ wo àwọn bàbá wa méjèèjì. Wọ́n ti gbé èmi jù ẹ̀wọ̀ jù mí wọ́n ti gbé lẹ̀. Wọ́n ti parapọ̀. Ẹ wá gbọ́ nǹkan dáadáa tán dálẹ̀. Yorùbá Unity Council. Dandan Yorùbá ti unite. Ẹni tí ó bá dùn mọ́ kó tètè kọjá sódò Ẹ̀sìnmìrìn lọ́ṣun tàbí kó lọ sódò Ọ̀ṣun Òṣogbo tàbí kó máa bọ̀ l'Abẹ́òkúta odò Ògùn wà ńbẹ̀ tàbí kó kọjá sí Lẹ́kì tàbí kó kọjá sájà tàbí kó kọjá sí Badagry. Gbogbo ibi tí mo wí làwọn omi ńláńlá wà ó kó lọ kó sínú wọn tàbí kó wo transformer mi tó bá wà kó hàn díẹ̀ kán ní kí ní dépò nínú bí òun pé Yorùbá papọ̀ torí pàwọ́ padà délẹ̀ lérí ìjọ kan ẹni tí ò bá fẹ́ òun náà ni ò ní bá wa débẹ̀. Olùkọ́ ìdúpẹ́ àwọn àbúrò ọ̀sẹ̀ náà wà àwọn sẹ́ẹ̀tì fẹ́ẹ́ ìdúró as chair and chairman of the thank you very much. Finally lónìí àwọn èèyàn kan láì kí n máa sọ ni Nnamdi Kanu ó ṣe fídíò kan ẹnìkan ló post fídíò yẹn lára àwọn nǹkan tó ti sọ sẹ́yìn ìgbà tó wà ní tó gba freedom tí ò tí tán ti gbé ara àwọn fídíò dàkú fóònù sínú program ẹnìkan ni ló bá rí tó bẹ̀rẹ̀ sí ní pàtàn àwa Yorùbá torí pé wọ́n sọ̀rọ̀ lórí báwọn ṣe fẹ́ gba Lagos State wọ́n fẹ́ proof pé Lagos State ò kí ń ṣe ilẹ̀ Yorùbá mà ní kọ́ kí wọ́n bá mi gbé nǹkan tí Kanu sọ lórí ìtàn Yorùbá ìtàn tí ó mọ̀ tó ń pa ọdún àwọn kan sọ pé correct ló yẹ fún àwọn tó sọ correct ọmọ Ọ̀yọ́ ni wọ́n kẹ́ ẹ gbọ́ nǹkan tí Nnamdi Kanu sọ lórí àwa Yorùbá ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Barrister, what do you want to know? I want to tell you about Yoruba people. Do you want to hear about them or not? Director, you are at the head of affairs. Say whatever you want to say. Remember, we have no restrictions here. At Go all. ahead. You know, we have some documents, Barrister, never seen before in the zoo. Nobody knows. Not even Awolowo has this document. But we'll tell them about Yoruba people. The same way you have Igbo people in the hinterland of Biafra land is the same way that you have a place called Metropolitan Oyo or Yoruba proper. The people you see in Lagos, those you see around Abeokuta, the people, Egba people, Ibarakpa people, the people of Egbado, Ketu, the people that they call Popo, these are people of Porto-Novo, and Awori people of Ota, where Obasanjo comes from. Awori, that's who he is. He is not proper Yoruba. Do you know that, Barrister? They are not proper Yoruba people. Yoruba people, their boundaries stopped at a place called the Iwo, all the way from Kishi. The old Oyo, which is called Katunga, was destroyed in 1837. Destroyed by the Fulanis in 1837. Destroyed completely and hopelessly. That is the proper Yoruba people, but because of their influence and their conquest,
they spread their language all the way to the sea, to places like Ekpe, in Lagos, Ijebu, Egba, Ibarakwa, a place called Kivunketu, spread all the way to Dahomey. You are sounding like a Yoruba man yourself, director. You know all the names. Oh my God. Barrister, they are not Yoruba. Obasanjo is not a Yoruba man proper. Obasanjo is a satellite Yoruba man. His place is not part of the old Yoruba proper. That was their name. Oyo are the Yoruba people. Oyo, the proper Yoruba people. Oyo, their spiritual home is at Ife. Ile-Ife. What we did not do, you see, we are very peaceful people. We did not force anybody else to impose our dialect on them. Oyo is the proper Yoruba people. The Oyo Empire. They spread their empire. You see, they said the Igbo people are domineering. They dominate you. Oh, they domineer. They will come to Calabar. They will take you. We are asking Yoruba people, how did you break away from Oyo, Igoho, all the way to Awori? How? By conquest. You fought wars. How did Yoruba people go all the way from Iwere, from Isheyin, from Sabe, from a place called Obomosho? Even Ikoyi that you're listening, Ikoyi is not the island in Lagos, so there is the proper Ikoyi, is in a place called Yoruba proper Ikoyi in present day. Let me and get my... the accent is different. The accent is different. Of course they are different. These are the proper Yoruba people. They are Oyo out of conquest. They spread their war. If not for conquest, if Yorubas were like the Igbo people, for instance, today Obasanjo will be speaking his own dialect, not Yoruba. Today, like Bola Ahmed Tinubu will be speaking his own language around Porto Novo. All the people around the Ijebu land, including Awolowo, they will all be speaking different language, including Mushood Abiola, different language from Yoruba. But because Igbo people did not venture out in conquest, that's the difference. Yoruba went to war to conquer people. Do you know the only major ethnic nationality that did not go to war to conquer anybody? Barrister. Director, is us. It's the Igbos. It's the Biafrans. We didn't fight anybody. Oh my goodness. We didn't annex any individual. They are laughing of Oyo, not they are laughing of Ijebu land or Egba land. No, are laughing of Oyo. These are the proper, they are called, the Europeans call them the metropolitan Yorubas. That was the place that Kakamfo, what is the man's name again? Afonja. The same thing that, listen very carefully, the same thing that Rochas Okorocha is doing was what Afonja did. He went and said, come and help me to secure political power. The Fulani came, as APC is coming now, to help them to secure power. And then after that, what happened? They killed the bastard and took over. Ilorin became an emirate. The old Oyo was completely destroyed. In fact, they marched on to the sea to bring Islam to the sea until Islam touched Tinkan Island in Lagos. The reason why we have done this research very meticulously in the past few days is to remind people that history has a habit of repeating itself. If you don't learn from it, if you ignore it, yes, if you ignore it, the same thing that happened to Kakamfo Afonja while Yorubas were decimated by Islam. Yoruba cowards broke away from Oyo. The proper Oyo, the Yorubas were not close to the sea. Yorubas were not sea people. They never came close to Atlantic Ocean. The only way they come there was via conquest. They conquered the lesser people like Obasanjo's village. They took them over. The people called Awori people, A-W-O-R-I. They are not Yoruba. Ijebu are not typical Yoruba. No. Egba, no. Ibarakwa, no. Ketu, no. The real Yoruba people are the people of Sabe, people of Iwere, Isheyin, Ago, Oja, Obomosho, Ikoyi, Ofa, Oshogbo, Ede, Iwo, Ilorin, a place called Katunga, and Kishi. These are proper Yoruba people, not those around Lagos. No. oníyanṣẹ́ ọlọ́kàṣègbà àti àbáwá ètò ìgbò iná ládùúpẹ́ lọ́wọ́ ẹ jọ̀ọ́ lẹ́ẹ̀kan sí mo tún bẹ̀ wá ẹ jẹ́ kí ọmọ àwa kóòtù òjìrè ẹ jẹ́ kó sùn kó dọ̀rí kọ̀bì kan náà ẹ jẹ́ ká ṣe sùúrù dẹ́nẹ̀yìn àgbààgbà wa náà ẹ rálẹ̀ ràdù wa àsìkò tẹ́lẹ̀ rí Tinubu rè àsìkò tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ rè àsìkò tẹ́lẹ̀ gbé tí Yorùbá fẹ́ sí níwájú rè àsìkò tẹ́lẹ̀ gbé tí Yorùbá fẹ́ síwájú nì Ọlọ́run àjọ wa lágbára ló dá mi lójú láìpẹ́ Yorùbá gbòmìnira kó lọ́wọ́ Fúlàní
lágbára Ọlọ́run a máa dẹ tó yẹ pé Fúlàní a máa wò lọ́ọ̀kan báyìí wọn ní lè ṣe kankan fún wa mọ́ pẹ̀lú ògo Ọlọ́run oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n ẹ̀ tí ẹ bá wa wètò ìgbó iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you.